Ije se mo na mo we ko gba re. Owe yan abu we. Le we no ta mi le wo mo ta mo we to fun yin we lati. E na we ni le se mo. E ma la se mo na. Ye jo no bo di. E no ju kan ta mi. Ko yi. Zibe ini domi we ba. Debo ira. Mo kan ira. Que a ti no que ni me asa fe ma be mi o wa ni mi o wa ni mo do mira la do se ni no ikwenyo ikwe wo mi ina woni me bu to bu wa de o to ni kire no ina woni me bu wa de o tama we na ya we ina we do mi o ye o wi be ji mo e no je e je no se mata. Nida ya ko kero ade mu ma seva. Ah? No, ma mi o wa ni ma do seva de ma ro wa. Ni wena ta bo ni ra ko kero ade we ma seva. Iya ta mo we mo se me ye gbe. Ah? Ni me na la ko be de yo. Mo pa ori. Mo pa ori la. Upa ori la. Ni ga de wa mu wa me me to wa mu ko ga me. Oje to na iji ma we ni a. Iji me we ni. On ko wo pa di me we tere na ma me. Okay, de me ni na so na mo jo be ra we. De do ke ki ni tubu. E wa ke ki tubu. Bo yi be je na. Wo ke ki ni tubu adina. Be me ibre okumere ogbo owe tubu wa de. Amedere do ge wo Mota wa ni wo isi ya pepe e na tubu wa de. Ade na buja o na pa won ti. O wa po mi me ya. O me wa be wa. Ya gba we wa. Ko kimi na. Ije. Inu we wa do atana. Ogbogbogbo nu na hin. O be fa gbonu no mama mi. Mo bo na kun mi na gbo mi. Gbogbo mi. Ayi wo si me yo bi je gbe. O ni mi. Ayi wo si ayi. Wo gbe mi. Uno paso igbo e gbogbo we bayi. Iye la o. Iye mu ka iye. Ayi mi awo mi a. Wo la ho. De la o no bi wo. Ni a ki aria. Omaji. Ya gba o ra. Ya gba we ra. Mo ke wo be ba mi ku no mama na yi. Ki wa ko. Yo ko. Ni ko mi o. So nya na go me. Awe beria awe ne ola yo so na we ke yo ate atebe o me bi ya we manage ya yo ni yo start ya ma ko en ko na we beria ne ni metebe me bo ga do dawo pero wana wa awa ne wa we ake wa bi na yo o te wa ni ake o be na ya ma ko o me ki kana go dawo e beria ola yo tebe ba ni fi owo me owo me na So nya we le. Ebi ya pepe no ga so. O ma ga po keke. Me be gbe ni amu e ni gega ha bulu to. Yi gbe ni amu mama. Ina wona lo bi ni. Ara re ko lu ni. Ara mi ya pepe ni ya wo. Nu bi o mu we mo. E yan se. Ita brother, it ha ge. Le bi ma. Ero ma ga wu ana mi wa ma mu wo yoko. Azeki ka mu wo yoko. Mi mi woni. Eri oji o ma fi wo ye ma be ma fi e wo ye. Chima ngo. Mo yo ka be na. O wa je de ba ye o sa me de. O wa ye be ko. Sukma are re ma na lo ni.
bó ṣe pé ewu wele límẹ̀ wí agbèmí àwọn wíwẹ́ ká sọ pé àìwé ló pa ìyẹn wà ìwé jọ ewu nù ẹwọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn wà nù ọlọ́kùn kí wà lọ́wọ́ gbogbo ní fún òótọ́ wí agbèmí àwọn gbogbo agbèmí àwọn. Brother, after na kana, you know ta mede, for that o ma ma dan ya. Ni ama tie bu, ami ada o la we, o ko ni ya. O pa ni o la we, o ko ni ya. O ke pa ni ya. Give me what in there, ya. Give me what in there, ya. When you should be. You should be. I am me no ko ni ko. Me ni baba ko ni se ma we ga. Baba bo ni ga ti ni wa. Ya so do ni e we ya ni ki ra. Enwa, e ma ga do no ni. President Benjamin, ya re me ku e ko ni yo di mo ibi yo se gbe me o bi ju e ki e ti e we no We ba re ga re time e wori ye wala wu igwa ka bo igwa o pa yo ke awon mi o ga ru do sasu wa na ri ma o ku tu o me iye de mo bo yi mo ni ka na e ke wa ge we baba awo i me ge wo yi nda we e mi ni wa he wa ma he se ni wa ime bo ya wo ni he e ke ade do apon do ate baba na o ga marriage ni wa no i mo bo baba ono na okay marriage ma we ba but the me ho we ta baba na we oyin ni mai mama ra mi se baba mo ti e ma nu we kiere o fi ma mo po ya ra èmi ya na pio ne ma na ya o èmi ti ma pio ni yan abe ta mama se be do we egbe ma sister ga we o po ya we o so mo na se tire eyin na ade mana mi yan si ma fi èmi ya pepe ni yan be na ya ro ma ere ma ya wo ni ra me o na we ta mi mana we mama ya ra me ima owo padi ni me ima ye o du e ma fe me mama ya bu e a mo di on o bo hotel no fi jana o mo di owo ewe no baba okay me baba u gba gi mi e ba o ta yi palo u mo gi we do na me we baba e me so di palo u go gi ya we do no e do no e o baba oni won wo kan o ga ro ono se na samo we e mo gi ya Hey. o yi mi ah we no vie ba we we de no vie ba baba fe ona gbin egbe na ni e ja igo yegu e igo ni apinu yegu e ono se ona ka gbe bo bie ba o bugba ke na kwale ra fi jana o boru e aga na kwale nda gwe le nu ya wa ko mana yen gwe mo bowo o gwa tu o bore nu wa here Babalawo. Oni ma tere ba ma do pon mu wa. I ma do pon me pe ma do pon mu we. E ma re ba. we Wa ge nu we do ata mi mana. Ero ma wu to so osu ko ya no mo. O mo ri ko mo. ona mo we yo Oyo me keke. Era me no. oyi me keke Oni ma re ba wa we se. O wa do ya ku me ra me. Wa to wa ba. E ma re unu wa baba e ma do pon me. E ma do pon me. E pon e ma re baba. o we se gwa ka we wo mo e ya iwo yi me nwa so ri iyo mi ni ama ewe nda mo bi o ma Babalawo, baba igo ero babalawo, Baba baba. ogo me ni wa tapa we ne mo me se no baba ma me wo be o so pa o e be ma se ti ya wo ni o se mi no o mu jani ma ma e ko ya ze ge we yen o to re bi ma de pe mi ko ni ma ga de pe ya de pe ya wo yen o be o se webu baba ama kwa ke ya mi o te no ko ne ya mi o te no ko mo di o ne e ka ku wa e no o babalawo la ma me bo we ba ya wo ni ma ọmọ ọ̀nà ajé ni yọ wáyé dọ̀dọ̀ bá gbogbo wọ́n yà níbẹ̀ ayé àbágbó alẹ́ gbé ó lẹ́rù gbogbo ló lẹ́rù ẹ̀gbọ́n rẹ̀ níbẹ̀ ayé àbùkù rẹ̀ àìlẹ́ ọwọ́ ayé mà wọ́n bọ̀ rẹ̀ ẹ̀yìn yà bíọ́ yìí àmọ̀ ẹ̀ fa mi kẹ́kẹ̀rẹ̀ ń wá ìhọ́t ẹ̀bẹ̀ ẹ̀ẹ́ àbí ọmọ ayé bá dé nínú wọn mẹ́kẹ́rẹ́ dọ̀rọ̀ ló wà lá Waka yi ga ka mie. E ma bia bia yi. O be re makere no ale le fun. Ya do te no ko ne o.
Qua kia. Lúc bé là qua ồ ồ. Yêu. Nhớ đưa mà qua con đi. Cái này con này. Cái đó là con này. Bao vào đâu quá. Hỏi mình luôn. Baba. Baba. Đó mà. Lagi sa. Ya mau be aje. Quanto tá. Wa ko bien. Egbe ma. Ya ko ko wa. O be ke de ri ta. Ko jo. Abi ji ma o. Awa ko ma ro du ko nu. Ba ko le. Ko ba. Wa se. Ya ma o. Mare. Na rutona kuni ada sini sini amaro na sini ona be pa mo da na be pa na lo tana de gbe siwe pa mi na we se jan na lao anye ko na se na ge o mo to no bi o la ho ma da yo te ma da ji eru wa re mi ni ọdọgẹ mẹ dẹgẹ ìmádàájí òpin mẹ yá ẹ mẹ yé jọ náà nìyà wọ́n dọ̀lọ̀ rẹ̀ bọ̀bí àtẹ ẹ ó sàṣì tiẹ̀ rẹ̀ ẹni àwọ̀ ẹ tiẹ̀ rẹ̀ ìmádàájí rẹ̀ pàjì yéye ọtẹ́wẹ́ nẹ́kẹrẹ ẹ̀yìn nù ẹ̀rú wẹ̀ bẹ jẹ́ sọ́kùnà èmi yà fẹ́ nàgùnà ìwù ọ̀sùnkọ̀nà wẹ̀ èmi yà fẹ́ mẹ́kìnà gbàdúgbà. Baba, você vê que no site de amor havia um homem bem aqui, vem baba lá. Iya. Iya gakyo. Mi agyo bai. O ma agyo mai me. Pagbe. Omo no just ko yan na. Pagbe. Tara ho agyo. Very well yes o se na. Very mo temi opa na o de gugwe. Dogun yen o me gbe do wa kia. Dogun yen ri e we bo sa gbe do wa kia. Ni omo ni yunu tana. Da abo se we. Na we won o ga ni na so temi o je ete dada gi mi o sa si dada gi o te ri o do we tele ke love e de ni abi o yare le ya gbo lo bi ene han gere mo ta mo yin la bi egbe na ma me ko pa ma ya yin lo pe apa o je ku e graduate e o kin o we ni kana o be keke na mi ogbe me ro ya ni gbeje o ma mo gbe ro ka fian we la gogo ire e le shortcut nu ya le ni se gesi ba ya mo ko nu e ko era kwata mi me se be ri ogbe obi ero koropa no mo ko re ero we be je gbe no pe wa ka yo ko iya be buja iba ya digwe yo kare no nyamo ka we wa ni láwo mi ẹwẹ gé tàmá ẹwẹ gbẹlú ẹ èmi aka ẹyàn níta wọn ọ̀nà pọ̀ mi. babaláwo máa ń sọ dòkè n'ayé yẹn ọ yé diawọ láwọ owó tí màá yẹn ìwà akíá ìwà alárọ ìhà bẹ̀tẹ̀ ló wọ̀ lórí ìhà ẹ̀ ìhà mi tún wà yẹn wẹ́sọ̀ ìwọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ọmọ sẹ́gbẹ́ ẹ̀bọ́ pàdé gbogbo ẹ̀ o tá máa gbà lọ à o ń gbẹ́ náà ìkébé náà ọkọ ẹ̀ o sẹ́nu à àwọn fẹ́ fún àrùn ṣẹlẹ̀ yẹ pọ̀ mi ìwà tàlẹ́ mẹ́tẹ́ ní ẹ̀wà mi rẹ̀ bá. Yo. Ya wari bawa. Ayi. Eju abo. Salo kwa. Ala yi to mi. Eju abo. Ipawo mu je mi dia. Ipawo mu je mi dia. Ipa
Uma. Mama die okay. Only. Hotel Odori. Makwe. Tell where Nenegbe where el. Mama Daki. Where measure every man. Igwema. Igwema. El. Igwema. Akaya go wa. Igwema. Ah? Owó Igwema. Bẹ́ẹ̀ bọ́ sọ àwọn wọn pa. Àpapọ̀. Owó. Bẹ́ẹ̀ bọ́ sọ àwọn wọn pa. Èmi ọ̀pọ̀ ẹ̀bùn Igwe. Ẹ̀fà ẹ̀jẹ̀ bọ́ mẹ́ pa. Ẹ̀fà ẹ̀jẹ̀ bọ́ mẹ́. Owó Igwema. Ẹ̀fà. Kẹ́sù àmọ̀ ọ̀hún. Igwe ọmọ ẹ̀yà. Ẹ̀fà. Èmi ọ̀pọ̀. Ọmọ àdá ẹ̀fà. Ẹ̀fà máa dáàkì. Ẹ̀fà wẹ̀. Ọmọ àdá wúri ìkátẹ́. Ọjọ́ ìdọ̀dọ́rì. Mi wá bó tiwẹ̀ tí mo máa yẹ fún yẹn. Wọ́n sún wá òun náà. You understand? You say to him, you know, Baba doctor, you need Baba Mako. You ain't women. It's Baba, you have a pain, you want your Baba. Àti ọ̀nà ọ̀hún ló ń lò àti ìlókù ọ̀hún ìgbéwò yẹn ni ìmọ̀ ẹ̀kọ́ bá ní àgbègbè ìgbéwò. Gbọ́dọ̀ ìmọ̀ mi wọ pa ẹ̀kọ́ ní wọ́n ṣe yìí máa wá ní orí ìjọba. Ọgbọ́dọ̀ ni ọmọ bẹ́ẹ̀ lọ ọyẹ ògbéyàwó rẹ̀. Ọgbọ́n yé mi náà yé máa fún Ní Nàìjíríà. Bàbá owó wà Nàìjíríà rà ìmẹ̀mẹ̀ òun. Ṣùgbọ́n ó bẹ̀ ká bukari ma ọlọ́pàá náà ẹ̀ gẹ̀ wọ́n kọ̀tì ewu ní àwọn àtọ̀sẹ̀ ọ̀tọ̀sẹ̀ ò náà máa ju ọgbọ́n pípa ọ̀ ọ̀dàgbọ́ yìí mẹ̀yìn ní ewu kiri orí lè ní ewu kiri kiri ìbá kẹ́ 25,000. 25. Mi yóò pa ọ́ kiri nù ọlọ́pàá àwọn òbí yẹn kò dá. When I open up, why when you make you women not winning it? How will we all do it? Very soon, I have to know. But I will marry by my wife. When we're the money, the when no war, the 3 million, a 10 year back. You do even no kill it. I mean, no boy at all. 3 million made by 5. You know, my Kabowa, or German family, my fear in my way to go fear, like, but I can hour, small, my email, I'll see in I'm not going to work with money. Do I cheap work? I'm a rebel. Paubo. I'm going to man out now. See it. It's a Wawesi. Do a very Mamika one.
ama efie bi na yawe we gbana bo ya we no ye je tele eri ojiji di epa ugbo na ya je ko boy ya we mi ne rogegbe na owi ya awe kila funa se na so se esa asaka hai oge ni medu me we boy we no tani we magbakuta list oregbe owapo ewo wa ori list mi wa ewo me ri mo wa you know what you kele mama be ido ibo brother o ibiri no mi wa ya mi no bi no ri ya gun wa ya gun wa ki be na fi gbe dia ga ju ja mi Di meu de mas não na ire mãe de pa ama bo ti pa mo pa na pe wa wo be bi ne kan sunu ugbo ma mi we boy iruwa ke wu ara ti marriage na ugbo mi we o no sunu yo mi e no da yi ya ru da ni ata that time we in akuwe na wa mu we kekan bi na mi gbo dagira na wa wo ta wa gele we na ya we na wo tu ki o me wa mi ga ari wori ne eli so kero ginu e yo tu kama we we ma fiori oma ya mi what's it brother ya mi ma se ke ma brother west kamera west wa brother west o ma wo bona he o gba na e do kaji o wa ko su gbogbo ri e already yo tenu ko ro ka wa we e ko ni awa ri eri eke o bona o pa wa so ni wa be jina mama e ku egun ado mi mari e pa go we ari oko e orun pa ti ba ya are le o se bena mena pese na o ye fun gbe e do we no ma eri a correct ma jo ma no e ma ro ma bena ma jo ma dia je idege abu mama mo domo o se egbi o ebi no susu de ma o oja no ibi ati egbi gige gige to a mu we no ta o e wo to o wa e wo to e mo tun ege gbe mana o si agbe oja mere eri mo ti ka go kan go be de le iwa ge na we o kekele to bo me a ite e ya ati de fi anu ayi owo te na gbogbo ni le wa ya to bi are mi ogun ana me ki agbe imasi mi o te so pa me to bi me iwa ya kakapo iya iwa ya o bi agbe be me je na ni ono bo kanya we gbegbe mara we o kan ni gbo ni o dagbe iwa ya imwe ge dia me bere bo ye je na o ya so pa ije hia bere hia te ya we the wo make na de gbe igele ya lo teme iya na me kia we ma hia imalele e ri ogo te no ko ro aka iya gbe no te no ko wata e mejo boji e no te wata e wajo boji ihie waka no pa be no dio kai ere ne kiri kai ina we ati meni be ati meni na ni o iru kise iba ila wai e mata imala wai mi ri ari o ko to imala wai so pa no ma unu ma ye ga po ye po wa e ma da ni re wo na o ma keke video I egui o ji me wa de nda me ga kuri age ina wu wa ma de ya le gbe e pare o sagbevo o ya mi ade ko ige o ra ta we to bo me wa ide ni do nota kebe wo to no ko no je me ma wo me je ba ni je nda me ma ni be gu gbe le ani ide o ma la wo wo e la aye de ni la o nu ye ya ko de o ke nu egu ajo sise wo na sorry ke nu egu ajo are mi egbe
aba yẹn ìdùkú náà rẹ̀ wọ́n náà ìrọ̀pá máa yí gba ẹ̀ dísù àmì ìjókòó èyí àfihàn rẹ̀ ayé tó gbá ọ̀bẹ̀ yìí. Owó ẹ̀sìn kàkà bọ̀. Owó ẹ̀sìn ebe kà bọ́ pọ̀ ń wẹ̀. Ebe ya fẹ́ nílà ìwọ náà ni à. Òhun yẹn. Ẹ̀bọ náà á wọlé bóyó. Sọ́kpá bẹ́ẹ̀ mẹ́ igbó yíyá fẹ́ bẹ̀gbé yàn pè mọ́. Ọmọ ń nà ẹ̀gbọ́ tẹ́ mẹ́. Obi ọgwa náà ẹ wò nìkan kọ́ òkúrò bẹ̀rẹ̀ wò nìkan. Gbọ́dọ̀ ló gbọ́ pa. Gbọ́dọ̀ yíyà. Wọ́n ní kọ́. Ló yà kúmọ̀ bẹ̀ òsìyàn tí ma náà. Àwọn èmi wọ́n bú wọ́n bẹ̀ la. Yàsì yẹn. Má bẹ pọ́n wẹ̀. Mẹ̀wá yíyá kàkà bọ̀. Mo dẹ̀ wẹ̀. Ọ̀nà ní àjẹrẹ̀ bò náà. Ẹ àbíyẹ. Ọ̀nà ní àjẹrẹ̀ àbíyẹ. Owó ẹ̀sọ́ tẹ mẹ́. Èmi yà fẹ́ nùgbàlọ́ tó sọ àbọ̀ àwọ̀ ẹ̀ nù. Dúró mọ gbẹ náà ni wọ́n bá dún nọ. Ó bì á pè kí n. Àfi mẹ wá ìyá o ìyá ẹ. Ìyá kàkà bọ̀. Iye mẹ̀mú ka ẹ̀ mi ká bẹ̀ ìjájẹ́ mà bọ̀. Wẹ́sì. Wẹ́sì o. Ìjọba rẹ̀ wẹ̀ dò. Wẹ́sì. Àbí ó ní mo wá. Má gbà ọwọ́ kan, má gbà ọwọ́ kan, má gbà ọwọ́ kan wá. Wẹ́ gbá ọ̀rọ̀ àwùwẹ̀. Wẹ́ gbá ọ̀rọ̀ àwùwẹ̀. Òkè abẹ́ pẹpẹ jẹ. Ẹgbẹ́ àwùwà àtẹnu àtúnwẹ̀ náà tiẹ̀. Mọ́mọ́ mi àwẹ̀ pọ̀ ẹ̀. Ló bọ́ láwàyà gbé. Ìwọ̀n pé wàyà fẹ́ ẹnu wàyà náà kẹ́ ẹ̀wọ̀n náà. Kúwẹ́ kí yà fẹ́ ló bọ́ láwàyà gbé. Yẹ́nà ẹ̀rẹ́ ló sàgẹ̀dẹ̀ ọ̀gá fún àwà. Òwú mẹ́lọ o. Ẹ̀yìn owó mi lọ́jọ́ wọn ṣẹ́wó àtàwà ṣẹ́wó ènìyàn ẹ̀kọ́ ẹ̀dẹ̀ ní ìrìn. Orí ọtí máa ń wo ṣàgbọ́fù ní àdómi ẹ̀rẹ̀. Wọ́n yá ṣe kèrò yé ní àdómi ẹ̀wẹ̀. Wọ́n ká ẹ̀ pa bẹ́ẹ̀ ojú ọmọ ẹ̀nà wọ́n yà á dó. Wọ́n sọ púpọ̀ náà ọwọ́ ìrìnnú ká mi yẹn. Ọwọ́ ọ̀kọ̀ọ̀kan gbè. Wọ́n yìí ká máa wẹ́ ọwọ́ ìrìnnú ká mi yẹn nìyẹn dẹ́lẹ̀. Ojú ọmọ ẹ̀nà yẹn ọwọ́ gun gbè. Ìmí ìgbà wọn wẹ̀ dáhùn náà kí ọwọ́ yẹn sì ti ta ìyá wẹ́dá òyì nínú òyì fín òyì ìmẹ̀rẹ̀ fún àwọn ọlọ́kọ̀ dẹ́ yìí báyìí wẹ̀. Ọ̀gá yẹn wẹ̀ ọ̀gá nù ọ̀hún. Bí ọmọdé dẹ́ yìí báyìí wẹ̀ ọ̀nà dẹ́ yìí kìnnà ọ̀nà wẹ̀ ojú ọmọ ní ọ̀lẹ́wà. Ẹ̀dá wọn mọ̀ jẹ́ ọ̀tẹ́mẹ̀ gùn abẹ́rẹ́ ọ náà wẹ̀ ẹ̀mẹ́ ayé yẹn ní mẹ́lòmí wẹ̀ lọ́dẹ̀ ló ná dẹ́ wọn tàgé nínú ọjà àgbẹ̀. Náà wẹ̀ rambo yẹn náà gímẹ̀ ìyá sẹ̀tì ìsúsú yọ bẹ̀ ṣùgbọ́n bọ̀nà rúdà ọ̀rìnlélẹ̀ náà lè rẹ̀ gbẹ́. Àmẹ́mẹ́ mi kìlọ̀ náà náà wọ́n máa dúró ògì ọwọ́ mẹ́ àgbà àgbẹ̀ mi èmi òwì náà ní bá gbàmọ́dí sẹ́ ọwọ́ mi lànà àdẹ́ni ìfáàní náà dẹ́ni àlọ́ dẹ́ yìí báyìí wẹ̀ ìdẹ́mọ́ náà dẹ́ yìí wá ìgbì ọ̀mẹ́ ní ẹ̀yẹ́gá wẹ́ ẹ̀ má ta. Erika ọ̀hún dẹ́ àgbẹ̀ ẹ̀fẹ́ náà yé mi ẹ̀ka aládùúgbò ọmọ ẹ̀ bá lágbàlẹ̀ ní yàfẹ́ yìí yàfẹ́ yìí ẹ̀ ní ìlà mi yàfẹ́ náà yà wẹ̀ ẹ̀ka ẹ̀ náà wẹ̀ ni àgbàlẹ̀ yà yìí ìbẹ́ tà bẹ́ẹ̀ tẹ̀ lọ́wọ́ ẹ̀ náà mo parí ẹ̀ iyọ̀ ọ̀bẹ yọ ọ̀gá jẹ́ yọ ẹgbẹ́ náà mẹ́kọ̀ pa ní ká fi wẹ̀ ara kan yà pẹ́. Ẹbí lánìí ìgbà ẹ̀ wọn àádẹ́ yìí ẹ̀ nínú ọ̀tá pa ẹ̀ tí wọ́n fi yàrá inú kòkò mi. Ọ̀pàdàn. Ọmọ ìrọ̀ náà kẹ́yìn yẹn dáì wọ́n náà. Ẹ ò dọ́wọ́ ìrọ̀ náà kẹ́yìn yẹn. Aba àgbé yà fẹ́ yọ̀ nínú apá wọn. Inú ẹ̀rọ ayọ́kẹ́ ló fi yá kẹ́ wọ́n ẹ̀ tà mọ̀ wọn. Ẹ̀ dàgbà yìí ọyọ́ bọ̀ tó àtọ̀ ọkẹ́ ló sẹ́yìn lọ́sàn-án bọ́ akáyé kó lọ yá pa. Ń dàgbẹ́ ẹ̀ á wọ̀ ẹ̀pà pẹ́ wàhálà àwọ̀ ẹ̀ lóyún ọmọ máa pẹ́ ẹ̀ ọmọ máa pẹ́. Ìgbé ìta àmọ̀ wàrà nìyà. Ẹ̀ dàgbà yìí akéwì ọgbẹ́ ọ̀tọ̀lọ́pàá. Ẹ̀rí ní àwọn yìí náà ọ̀wọ́n pàkẹ́ pápá yọ̀ wọ́n wẹ̀. Ìwà àtàwọn ọmọ ìyàwó ajásẹ́ yọ ọ̀rọ̀ lọ pápá yọ̀ wọ́n wẹ̀. Ìwé di ìpàdé mu. Ipa ò ní ká mọ̀ rẹ̀. Ọ̀wé náà ojú sí ọ̀yẹ̀jẹ̀ sí. Náà jẹ́ ẹ̀hún ọ̀yẹ̀jẹ̀ sí ìlú sí ìyàfún. Bẹ̀ sọ̀pọ̀ paná wàjẹ́ náà mẹ̀gúwà mọ̀ bọ̀wọ́ ọ̀lùgbẹ̀. Ìyí mọ̀ bọ̀wọ́ ló da ẹgbẹ́ náà mẹ̀mẹ́ mi kì náà gbó èmi náà wọn ẹgbẹ́ náà ilé lẹ́gbẹ́ ọ̀kì náà lélẹ̀.
ewu go me na aba ta mafo marie ugbe me ni ame wu ne awo yo to ni bi kana ni bi okun ya we go di wa ya ne lo bia ne no ya we ma me ba ya ima me nya we gbe na nya we mi ma we mi gbe na de go to mo ni ba wo ibe gbe bu yo ni o ma ta ma se ni o ta owo yo lo na wo ma o le ka wo yo lo na so ma e bia me gbe abia nya we gbe na o ba bia nya gbe na na wo so ma e le ya je be ni gbe gbe a e be ya fe na gbo ne ko ti gba mi o da wo pa o le ba la wo gbo gbe pe de bi la e se ka gbe pe de wo inye ka gbe pe de wo e be ka gbe pe de wo e ni ke do ye e papa se bo pa no e yo ni ta ai ka ka bon lo na o da e no ma sunu egbe na de na so asunu e mi no gba na ka bon lo mo ya wi na je na no da me mai wa wa iwe egbe na ma ri yen o ito wo me ne o blo ko wa we ibe ke ta ko na ya o bo pa ro ya ke le ni ma o ya en won ni o gbe ni du en wa e ru ja ka baba do mo ere to ga e ibe ba pa na ko we se u do ro le bu kwa ima o me di me dun ya wa ko wa ya kai ya ta ma no de ni ya pa na be ta ni o ya ta ke no pa le bro o ma du e ku me te me ri kwa ya ni ma wa we o kana ma we du yo me na ere ogugwa o ere ogugwa o ma ere ogugwa o ru ko de o ma o ru ko de o ba do ya yo re lo ko de ni ya e ra ke ba ni ya un da bi mo ni abulu gbe o fa ti mo to be ne a fa ti mo to be du je be re i ta ni je mi mama gbe ba ki gbe de ra he o boy o da ta ma ni o bo ye wa o de lo bo ra ki mo bi o pa ni aso ju afapa o ya te ko kwa ke be bo mu jana we ta ma no ya ta ba no se ke bi mi ni ya be re o ga yin ya we ma le jina o ga yin ya du jo me na abo na je be do e gba e o de waja o yo pa na no ku e la se baka o se baba o ba le baba se me gera o ba ba wa sa ka ga u ya be gbe a te le ya me ta o te le ta ya mo e ke ro e to ro ku te ya ga ka ga aya fi ko kwa ne so ro ku e kwa ya ni Zebo wejo do so nyeme. O so nyeme. Ima mi boya jo kera de. Ime ya mi subo pa wo me unu magba akin abutana. Ila me no wo ta le na. O so le obi pa o sa gbo fun. Imi o tu gbo me na. O ga gun egun. Gba gun won fe. Ọlọ́run yẹn máa dúkìá ọ̀rẹ́ náà ìyẹn pa. Nínú bí ohun rẹ̀ òdó apẹ́ òtọ̀ ọmọ iye sẹ̀. Lè má Samuel ọ̀tí ra ni, wọ́n máa ọ̀tí ra ni. Kí wàá Ní yóò sàmẹ́dẹ̀wẹ̀ hànà. Wọ́n máa ọ̀rẹ́. Wọ́n wà náà rẹ̀ sùkúl ọ̀wẹ̀ máa náà ọ̀rẹ́. Yìí, uwe atama ní yóò sàmẹ́dọ̀ sí ẹ̀ n'ọmọ náà ẹ̀ ọmọdọ̀. Ọ sí ẹ̀ náà. Ọwọ́ sí ẹ. Wàá kó o. Me ma jo ni ji yeye. Mo jaji, me jaji. Nani, iga haru ko ni ni ko ta ho do ko ga haru. Àwọn ẹgbẹ́ wa la o mo ko mo bi. La o wa la o wa ge mi ni mo to. La we wa gbe la we we ho ku me o we we ho mo fi ege kele o o so po pa no mo mi na me uru o pe ahun re yin mi e ma ta o go tu we ne no ko ni teme la o o no temi nu gbe awu be gbe na ru dagbo hun ta be gbe na nu gbe ta o te ke ni eri o boji ahun na ni la wu la ge la wu o pe ami enye ko gbe so fa na enye gudu ni no o ti me no ko ki kun ha me na wo ke ta Bobby dem no yabo Bobby dem no yabo no na yi ka we obi okpia o eni obo kwa he we ya na wo e pa ni ata ma won na o te no e go rita wa le
wà lè lúdọ̀ wọ́n mí ọ ní ẹ̀wọ̀n gbàmù ẹ̀ èmi yà pẹ́rọ ní wàtà lọ ẹ̀ yóò bọ̀ yìí ń gbàgbé ọmọ yìí yóò fún ògbóni dùdẹ́ ọ̀pọ̀ ẹ̀ lọ ìyẹn wọ́n fẹ́ kí nàmi ẹ̀wẹ̀ mọ̀ tẹ̀mí lọ sẹ́sọ́ kọ́ ọ̀gá tẹ́mẹ̀ ẹ̀mí ni yàrá ẹ̀ kanya ọ̀gá ẹ̀ mọ̀ta nùgbẹ́ náà nẹ̀ bọ́ tànà òbí ẹ̀gbẹ́ náà ẹ̀wẹ̀ wẹ̀ ẹ̀ nà yàwó mi hẹ̀ ẹ̀gbẹ́ náà nùgbẹ́ náà kí tá mi ẹ̀wẹ̀ òkú ẹ̀ nọ́pà wẹ́ẹ̀rẹ̀ yàwó mi ẹ̀ bẹ̀gbẹ̀ náà wẹ́ẹ̀ tẹ́lẹ̀ ọkọ̀ ọkọ̀ wọ́n owó bí ẹgbẹ́ náà ó gbẹ dọ́wọ́ ọ̀dọ̀ ẹgbẹ́ náà ọmọ akíkínú náà nù gbẹ ẹ̀ẹ́dì ẹ̀ nọ́pọ̀nọ́pọ̀nọ́pọ̀ bẹ́ẹ̀ máa yá yìí ẹ̀ wà nínú ìsàmọ̀ ọ̀ bẹ́ẹ̀ máa yá yìí rí nìyí ó yà á yìí ẹ̀ ọ̀rọ̀ àwẹ̀ ẹ̀ àwọ̀ wẹ̀ ẹ̀ irú wẹ̀ mi yí ọ̀wẹ̀ áwọ̀ nínú piano bẹ́ẹ̀ di nínú ọkọ náà omi ẹ̀ bá ọjọ́ ẹ̀ ẹ̀ nyẹ́ ni wẹ̀bá bẹ̀ sẹ́ni lèmọ́ ìmọ̀ ẹ̀ bá ame ijobo meje la owo ìjọba bẹ̀ be na mewe wage omodo no me meje e ti ogi me ogi erugbe na tana la o lèmọ́ wage agwa mo gwa na otanupu temeke egbegwe me egbegwo me ya no otapa agbi won ya ibi bayi ero da fun na ni ugbo keke wo da fun keke wo ti an lowo lode ti an bi awa na ya enu mi meri lagbe na iya ma egbe de me mi e do pagbe iya gwi você ni menano o iri o mi pede ana ipede mi we se we ma give mi ode o ya me no give do igui awo se o mata mo ma kon wa e mata ni igui mi wa bo we ti be do poku o ya me ya wa wa mi pa baba na denu ya re ban gbere jo ajo ma e popo o se no de ya re mo ri ta ma we na o ma du me ma ke me ya re itale mero we se ba we money do oh iyo sa What's up? Ele ia ter lá o salu quatro ali ia como uma bela na mena va mena dico le no dico outside wa o ya egbo o ami o go no salu kwa aye ya ma go. But I like you. You may, Mama, what you will say, what are now? You know what you will do. Oh, I say, why, Mom? But I make you away, Mamma. Now, leave me away. Eni o de tama we na ima o ni do ayo o le do kian o bo tere lo fi ja pe mo ya popo wa e bo ju ata ma we o popo bu wa ama de a wo gbe la ba ni bu ki adu e do lo bu wa bu ki adu ya ha bu ga ju ajo bu gbe ki adu e lo bu wa e bu ba e bu bi e wo e di wa
Udio waya. No na ya wo do. Do na wo do. Ya ku no ekwi. No ta ke wo. Nani. Wo fi gweri e. We fi gweri lu da o ta e ko le. Unimenu yin na ma. Unimenu yin na ma. E ru kaje. Iba mi no sunu. Ma mi no sunu. Obi ju eno. Nu na mu fo a. Yes, but they need to go to the Yatmia. Yebo. For the Lamena. Here, Clement were called a wood. I got a good. And the Mia we had to tell no good in it. The Italian man who knew it when you were. Or got one of you. What? Oh, you got good will. Zegbe. Izegbe. Ide. Boa. Wo akede. Ije ya mi o sa ma gbe ni ma gba je school. Èmi na wo we ni keme. Una pa. Una ri dogo se. Ije o se na rere na. U wa ya tinye odo ni. Uja ninyi. Oh eh. Wa yahu. Ha? No se ni wo nu kene. Egbu na. Egbu ni na de gbe yin edo be yo. Mi ri omo ri o kedoro ga de. Won ni afini igun ego. Ije. Yo sa me da zeno. Oje mi yan mo vi eni ri house amede. Yeme. Etedo. Eto wo bi ogbe adodo. O kan egbe edodo. Sigbila o. Ni ke are wo na. Ama ete ri kejo we de. Esi mo wela dan. Sigbe esi mo wela dan. What's your name? Ije. Èmi mi. Èmi mi no wu. Oyi no. Ona inye we anya wo dogo se. Ona inye ni we ya na wo dogo se we azigbe. Oh ma ya ninye. Ije mi. Ije zegbe. La ha wo wo. Be na wo na agbasi. E wo na ya fefefe. Ah ya agbo ya mu fuko ni. Tamu we be ni metodu me ye me we. Unda we ikigare wo na kege ni ade. Oti eni ge ugbo e mi no jina e ri ogaje. Okori asa mo efo. Esi me ladian. Pupo ni mi e na yaji kan ti on we. Zegbe la wo. La ho eni nu tana e degbe ta ladian. Ugata mo kin akavio bo evangel also. Le wo bu mi ade ni adogun me no. Unda ile no ko ni o bo wo we ya le ni. La wo. Oya. La ko ni le. Ya wo ni fo. Oh ba ke aro wa do so gboro we eri kai. La ho we si me la ti han. Yo sa lo bo ai ni han. O yo we do go wa pe wo ro. Yo ji ni ka. Mepa. Come on. E ba wo tele. Mepa. U fi en we ye na, o de en we ye na. Ema, o keke ema. Eki na nu we wa do na wa ge kai ti e bo de. Ema no ma ba mi fa. Ema je won. O keke ege ama. O keke we ama. O keke we ama. Eni wa lo tele we. Iga ti e bo na fo de bo hu dan ala dia. Na we do tu bo ya we. Eri o ka ni wo me. Wa du je bere. O je mu ne wo. Udu akpo e. We wa be ki ade na. O tusu. Ani na ta we ihe ogwe. This class is your own. Wa du je bere. We baba hu da to ne wa atie. Keke ma. O ma bi go do ri ugbe o ba gbo. Wa kwa ri a. Iya. Iya de je bo gwa me. Ah ba pe ijo e. Ka bo wa jo e. Danwo. Oh. Ipeda. Wọ́n dé àwọn ọmọ wáyé sí wọn náà. Ìfẹ́ náà wà mú ọmọ kan ọdún à. Lóde tí wàá dé lẹ́yìn tó gàgìrì wọ. Àmọ́ lẹ́yìn
wa ye jina ina wa se wini di di ade wa ni ya bumena na ti adona hena o ga zina ba o ira mi na o pe de ade na na me kian e ti pa be wuto ina ye ko ni ami and to no ro ni kian we o da zina ba owo doa o ri ole apama o kian ti bu mere na jina do mwera me egberan ye gbera me ne kele ke ri ga yo e mo ni àwọn ènìyàn egbere èyí no bo èyí mo en no kian gbona me egbera wo pa ibi o paro wa tenga ne ro wa na dire ko ma ke suri ni yo pa iro ye ti ni ye ago ka o do ni eke ni pa no ro wa ni ye ija bai ana o ta si la wo baba wa ìkí ajé tó ní re ìrídé ní ẹ̀kọ́ sún ta ẹ ò ṣe ni ó Agbọ́sàgbọ́tí o. Agbọ́sàgbọ́tí o. Iye we wa fie bele me na we wa sebo. Ah? Woni me so afia. You be won ba lo me. Me ni ake wa mo me. O ma yo se. Ake go me kokoma. Iye re mo. E broda mi ro. Eti no ba we me me wa ri we mo. Iya ye to go me kokoma. Yo. O se ye. Iya me ke na ye no ta. Iya gbada yo. Ko yo boku. Kokoko. Mo ti o. Gay. Èmi wa on. Ogun gbe na ti. Lónìí ya lele. Ijwe kon wa. Wọ́n lé ní yànkan ẹ̀ ló dẹ̀mí ẹ̀mí mẹ́rẹ̀ẹ́rẹ́ èmi ó ti làwọn ìmẹ̀rí tì wẹ̀ náwó níbi yẹn làwọn ìbọn ẹ̀yẹ lè ní yànkan làwọn ìmáàdì làwọn. Ijú ẹ̀ ẹ̀rẹ̀ ya ọ̀ya tó a mú ẹ̀sọ́ kọ́ àmì ẹ̀rọ wáwẹ̀ máa mú wẹ̀rẹ̀ yà wé mọ̀ wí mú wẹ̀rẹ̀ yà nánú náà rí yẹn lẹ̀rẹ̀ kò wá nùnà ìdó alẹ́ nìyẹn kàn má gé láwọ bọ ẹ̀yìn ní àkùn ẹ̀dùn mọ̀ ní àkùn ìmẹ̀rẹ̀ ti wẹ̀ kò sí òbọ̀wọ̀ láwọ bọ ìmẹ̀rẹ̀ ní àkùn because èmọ́nà di má lẹ̀yìn ìmá ò lè ní ìrọ̀pá ó lè mọ́ ìbẹ̀rẹ̀ ẹni ẹ̀mú parẹ́ ìmẹ́rin mọ́ èmọ́nà ẹ̀mọ́ ni ọ̀ọ́jà mẹ́rin mọ̀ náà di má lẹ̀yìn kọ̀ láwọ ìmẹ̀rẹ̀ ní àkùn. Ìyá wà mọ́ mẹ́rin ayé. Oje. Èmi bẹ́gẹ̀. Oya me we mi woni. Wọ́n la jima. Èmi bẹ́gẹ̀. Ije mi. Mi lo jawo. E wo na. E ma. Mi lo jawo e ma.
O se na na login asirio. Wọ́n bobo jima. Owo tama owo bu mo ti dan. Ya login abo wa. Emi bege enu. Eno jima. Uwe aí bege na no uwe ya login abo wa. Ijoja, oja nu den janeru na ja ni ju e wa bege. Kokoko. Wa bege na. Ko je. Ya no ta pa o. No me. Gwe memne awara jinijini re. Yebo na e. Oni aje tama. Ole le adugbo. Oni aje Ogawe. Oya gwe mu na ugbo. Owe ma so yebo na ji. Ogo mana ana mi ona wa kin. Ogun wa. Kokoko. Ko je. Iju weni. Imere yan ya tenu but oni majederi ma. Nuwa ajoja ni abe. Wa. Ari apena ru pa e. Ru de me vana ni mo wanana. E igu teme na. Ula wo imeye bu wode. Nula ho. Ije mana figure e. Oba na figure e. Eri kan wa alogo e kian. Eri kan wa alogo e kian je. Oba na figure e kian alogo e kian. Ko je. Uwe je ve ke do ha dia. Iho go sunu ina wuli ade so wa ma ro wa. Ibe ho wu ke do le na aja me le bu wa ade. Oni se o ke mana ya via su po no de everyday. O sunu no sunu ni la wo woji la ko jure. Ka o da se mo ayo to. O se mo ayo to. Ke pari odoji. Awa mi ra zeli. Ike pa. Iri di o wa ni ya. Imani do wa do ni si ayi. Egbe na wo me ni ya wo na pon me. Gbogbo kunu na mu. Ni se Venice. Venice wate ya. Wate wa ni ya kakabo ya yi. Mebe bo e ugboso wa. Ina be ja no. Oni na ta ma me. We emoku kan ni amure. Iya monara we ni amero egbe. Monara we ni amero egbe. Ime aye to me yo ta me we me to me gwa le to e. Ti yo me we me to me we ya la jane. Otin ye. Eni ge ya se. O gboro go wo jo ni je. Àwọn me ko me se mo gbo mala won. E mata. O gbo mo fe wo ila wa la. Toga. Ni we ya no ta na. Eh. Àwa ma gbe ye. Àwa ma gbe. Àwa ma gbe. Wa bo te o. Ite taboje, te gwori magwa po. Da pome. Ano fu e ka ru bona. O to gbo wa re ya. Baba ri ama. Ije, abuni afo me papa. Ije, Sister me fe wo ya do fu e. Eme, awa. Me wo wa fu guy na. Eme fu e. Eme yeye, eme. Amba, ya sogwa. Ya ha mo jo we. Imo na mi se ya te bojo. E se bojo. Egbo wa me no. O me, do no kin gbo a. Lo me so mo gba bi gbo na. Le yo wa me no. Wa me no gbe yi. No wa me kai le. O gbo ewu àwọn na ti mu gbo a. Tawon le no e te bojo. Ọmọ ne te bojo. Iye gwe. Ọmọ na ye gwe awin na. O te emi wa ro no wa boda no yin. O ni ayo bi je leyin. O se me so onye me. No de ade ana me ye mo Ọmọ aiso wa u ya mi o. Ya so wa ta me. Wa ki u ya mi o. Ya se wa. Mercy. Pupu na na ke boy. O wa so. Sogbe. O so na de papa na ya mu po. Ije.
May the peace of the Lord be with you. Huh? The peace of the Lord be. The peace of the Lord be with you. Madam, come. Who be here? Don't tell you what. What me happen? Oh, Sagi. Do you know? Oh, yes. I won't buy her bona no set it goes. Mo po wona ko a. Wo lo wo. Dede we la wo na. Una ko fe o to bi. Ami ati we. O hon sa. Ai wa. O sa. O sa no roha. O hon sa no ho. O sa no roha. O hon sa. O sa no yagbon no ye mi. Imano we no shi. O hon sa ma ho. Uru we nwa. Dede we o na. Una ko fe o to bi. I won't power her no set it go satile. Where I take go satile. Go no me go water. Go am me here wona. Won me wona. Egba mu. Agba we. Dan gba we. You ya le run me. Won ma me here wona. Agba we. De gbo no mo ase yo. Una ya fe ugbo una ya le ugbo agwa we oni awe otalokian elu ja we ni ugbo igbe ya wo ewere gbe omo ga ti eme no we omo la ti eme no we ugbo go teme we no sunu wa ri oja wa yi we fi dokuru Uma kiegori egbe eho salobo ki adeyan o awo pa me ho no se ti go satile awe o salobo no jagbon ye ni osewe uga damo sawe ohun ayata oni me we kana awe we so salobo ige we so we ki ba ta ba no fi owe ba ta no fi no po no fi owe ukeregbe obe mi we hi enu we mu nkwafe na ona a bible bible oma ukeregbe ko fu ma de fa ku e we hi eno wa wa lati egu madam ogbo we are fun you ma kewo ogbo we o re fun obi bebe Koro wato ere waro yi pa saga obi o fe wa wa ko ako ise yi ye wo hun dana won kala wa lade kokoko o me ma se lo bu ode abio yi ino ota Abio, amen. Hey. Ya gleb to na abio so, ai bioji. To ji mai to so me ma. Me mata bo we la kwa. Ijo wona iwajo. Ijo. Owo me wo we la. Kokoko. Ijevenu. Ijo. Dani ku enu e. Kokoko. ìyàwó ìwà ìyàwó ní sùn òun kọ̀ọ̀kan ìyàwó ìwà sùn òun ní ìkọ̀ bá pọ̀ ní kọ́nà wà kọ́ ọwọ́ ní wúwo ìlà. Ijo. wẹ́mẹ̀ wálé à kọ́kọ́kọ́. Ijevenyo. Ijevenyo Ije na maki han egbe mo. Oje. Evoze ni na se wana. Emi ti ikwe wo nu ti iwe de. Iwe ni do no da ye si ede wo da o. Imu ahia ye we nu ka ikani. Ama si ede wo da o. Afia wo ri e de kenode enu. Kenode nu.
e kana te mo yi mo mi mo to so mo na ni yan gage fa me wo a no aya nguna ije oje ije to ni go sagbego o ma no o te no ebe na ya mwe no mani na gote no ewe wo ki o de ni yan lari o ma wa no ma bego o bi je me ni adege we no je me eri ani keji ya baba we wo na edo ya e pitan we be no mo ya je nda yo be selele wo be wo ki o de ni yan lari kankan o se eni o se na mu we pepepe iwa ke ugbo de vedero ina mi bo wa gia o fi ina be ba wo we ora na mu gba we o ki jin no ye we ni e do gba fi ka je wa ya eri ani keji edo ya pitan we a ko lo be mu yo pa o je o ni we wa to wesi o gba adwe e de kanu de no ko no na mo we wa do mi on sa ko yi Denika ri de wo on sa de to sa do ko na wo no sa be mo na o sa no yagbon no ye yin o gire ade wo na Denika ri e wo na mo tu o ri ba e wa ina tu o we ma ko yi o sa lo boa ori gire me o ya me do mi zewe okay no fi wo ye o ya me ade mami emi eso emi biebi no ya dope ayi doko yi we wo na o sa lo boa ga 20 o kike e ama o da ibe no wa keke ma e we o kioki o ho o ya me do mi o mu wetana oniri ma we omo ko me iye mami o pe ana opo no omo ufo ya e ma ya fefefe so pa anari e dagbe manusa salobo ya bima kemi na o ti mewe na re mo na e wa o da we o salobo akire aje ni do fan o pe a ni do fan o ko ni o po salobo amike na ba re dagbon o ya me ade una wu mo ya so o zebe a love no salobo ame dawe o yo salobo akire ni do mi o ya me ade o da ma o nu fun wa èmi ò ga mi wa go una wa ri we ra kan ru yo lele una we u de do gwi mekun o gwala on o we ha do ta meju nu we na ra wa do yale ki won ta we na no not so be we me oye not so o salobo o we ori e meri game ni do mi uda o salobo o he ave ego dawo eri eke mi ati ohun sa ma sa ko na wo sa na wo ohun sa ko meta ma o ha wo to mi wa do jabe ma mi to ebo na ino wota wa do jabe ki won ta ebo na ama o ha wo to be we ma no si ai no ro ye kebe do ni mo da wo wa fi awo ni a iya e fi awo be dia wo do yu ki ebere iya o se do bu e wo be o sai hi be ni ki me ma se we bo na o ya fe be bo na iya e we ko me do amu ase ketopoka why you won se fa oma iwe do gie o no salobo gie do no sabe gie we wo ri e do afi wo de do fi we ye ya kon yo mo ya kon yo go give me
Where we not time there. Hey. O Maseba. Everybody ever kuse. O Maseba. Isso ile kokoko. Okay no. Ije kokoko ile. Imagine aji. Ije kokoko ile mo no gbe. Ele so ye me. Mo powo, yo ko mo powo. Ati ege. O wa ti e. Ege o. E me go mo powo. Eye. Ije kokoko wo to la. Ije kokoko me believe wo to. O ti ya je pe ike na be. Imajaji yìí. Imajaji o. Imajaji. Ije kokoko e be ja oko. Itige yi e. Wo ise no ti o ya je pe ike na de wo se wo ma na ijo e. E ma tabe ni. Ma tabe no. O ke no jo. O ke no jo. Eri onu oje yo sakai. Mami ọ̀run àdàsẹsẹ wo ni o ẹjọ́ pa ọ̀sọ̀rọ̀ àti wọn náà fóònù ẹ̀ wà sẹ́ ní ìwé ní ya dàgbò ní ìyàwó wà fẹ́ gé ní sàlóbù àkẹ́ àwọn pàpàpàpà. ọ̀hán wẹ̀rẹ̀ ubere ọ̀hánà ìtàbà wẹ́wẹ́ òun sẹ́mẹ̀ kúkú. ẹ wò ọ̀hán wẹ̀rẹ̀ tó ọ̀gẹ̀ yẹn ni kẹrin ní ilé rẹ̀ rí. ọ̀hánà wẹ̀rẹ̀ ọ̀hánà wàá Pastor, stop it now. Let's go. ọ̀hánà wẹ̀rẹ̀ ọ̀hánà ìtàmà wẹ́nà wẹ́ wàá Daddy, ìkàtàmà wẹ́wẹ́ àrùn parọ́ lọ́wọ́ ti go sátìlẹ̀. Mami èmi ya fẹ́fẹ́fẹ́ lu yàwó èmi dáyà lu yàwó òsà ló gbàdó zọ́bẹ̀ yọ̀rọ̀. Mami òsà ló gbàdá tẹ́mẹ̀ tọ́sẹ̀. Ẹ̀nà ẹ̀dẹ̀wẹ̀ wá sẹ̀rẹ̀dẹ̀lẹ̀ náà. Mami ẹ̀rí bìẹ̀ kánà ya fẹ́fẹ́fẹ́ nu popo ẹ̀nà. Ẹ̀yà mi ra dènà. Èmi Jésù Kristi náà yà wá. Ọ̀sàlóbu àlọ́yàgbọ́ yẹ̀yìn. Èrò ọ̀sàlóbu ìgbé ẹ̀yàwó. Jésù Kristi náà yà wá. Àwọn ẹ̀yà ní dáyà ọ̀dọ̀ fáyà. Fáyà ẹ̀dú fóònù ẹ̀wẹ̀. Ẹ̀dí dání ẹ̀dí ebi ebi ni. Bẹ́ẹ̀ni Jésù Kristi náà yà wá. Fáyà. Fáyà. Fire! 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 In the name of Jesus! Listen! Fire! Jésù Kristi lè ìkọ̀mọ́dé ẹ̀ lọ́la yẹn ìkọ̀mọ́dé ẹ̀ lọ́la yẹn dàbọ̀ ìkọ̀mọ́dé ẹ̀ lọ́la yẹn. Hey!
mi wọ́n mú ẹ ajé bẹ ìjẹ́ wọn mi. Òun yẹ ọ̀tá ọ̀dọ́. Òun mẹ́rin àná wà ní àwọn ọ̀tá wọlé. Òun mẹ́gbẹ́ o. Òun mẹ́gbẹ́ yẹ. Ẹ jẹ́jẹ́ àánú di ata lọ jẹ́jẹ́. In the name of Jesus. Ọjọ́ wọn tó dé. Kọ̀kọ̀kọ̀ ewu wẹ̀ yá. Ije mẹ́. Mo ṣe kọ̀ ọ́ máa wẹ̀. Jọ́ kó pẹ́ gẹ́gẹ́ adé. Ẹ jẹ́jẹ́ wà ní fáyà. Ẹ jẹ́jẹ́ ata. Idó wà ní. Inú sínú wẹ̀. Inú sínú wẹ̀. Ẹ wo kí o mẹ́na. Ehin agba. Tẹ́wẹ́gẹ́ ọ̀sàgbọ̀fọ̀ yóò mú tìyà. Na ìrànlẹ̀ ewu nẹ. Ike dùkẹ́ o mẹ́. Ọ̀sàgbọ̀fọ̀ ọ̀mú tìyà. Ọ̀sàgbọ̀fọ̀ mú tìyà. Ibo ni a mú jọ wọ̀n ọ̀sàgbọ̀fọ̀ yóò mú ẹ̀. Ẹ dẹ̀rẹ̀ ìta. Iná yẹn ti dáadáa wẹ̀. Ẹ bẹ ti rí ọmọ. Ó sì ẹ̀. Bàtà wẹ̀. Oniri mẹ́. Gbogbo bèbó. Gbogbo bèbó. Gbogbo mọ̀mọ́ ẹ̀yẹ ní táyàwó mi. Ìbá mi wọ̀ pa. Ẹ̀yẹ má mi. Ìbá mi wọ̀ pa kan. Iye tó wà kí. Wẹ̀wà dúró náà yà ọ̀sẹ̀ náà wà lúwọ̀ ọ̀hún yẹn. Ẹ̀wẹ̀ náà mú ẹ̀ ìjà ẹgbẹ́jà máa ya fẹ́fẹ́fẹ́. Ẹgbẹ́lẹ́ka ẹ̀mí ló kéwì rí tágbẹ̀ ẹ̀yàwó mi. Ọ̀rẹ́ jẹ́ wọ̀rọ̀ pa tágbẹ̀ Ọ̀nìṣẹ́ wà bẹ́ẹ̀ wẹ̀ òṣàlóbù àánú dazi ọ̀wọ́ ẹ̀ nì. Wàyà fẹ́fẹ́fẹ́ nà ọ̀rẹ́ wọn. Òhùpọ̀ ṣàlóbùà èrè bíebi ni ọ̀kú ẹ̀yàwó. Kẹ́ẹ̀nà pa èmi nọ̀mbà ọ̀kadà sí mi. Wẹ́wọ́n nọ̀hẹ́wé marriage go ahead with your marriage. Èmi náà nù wá sóun náà èmi rò tòtò yìí jẹ́ wẹ́ o ọ̀pọ̀ ní wá lọ́pọ̀ àwọn àwọn òkè náà kí náà gíbi jẹ́gẹ̀ mọ́ náà. Yóò sàmẹ́ dé ní ọkọ̀ wẹ̀ ọ̀rùn wẹ̀ ọgbọ̀gbọ̀nù wẹ̀ ló fi yé náà. Wọ́n lẹ́yìn mi láyé. Ọ̀pọ̀ náà, wọ́n wá sí ìmọ̀nà náà. Àbí máa wẹ̀ ẹ̀gbọ́n náà mi ò tí ṣe o. Ìmọ̀ ẹgbẹ́rún ìṣẹ́ lọ́nà ọ̀gbọ̀n náà gáwẹ́sẹ̀. Kúlẹ̀ tí ìsìn bá bọ̀dọ̀ yọ̀ mẹ́gbẹ́. Akínyàpò náà. Eré náà ṣùgbọ́n ọ̀rẹ́ àdógún ọkú ẹ̀. I release you from this bondage in the name of the Father, the Son, and the Holy Ghost. Pardon me, mais non, on sait. Non. On y est, ma ouais, et il y a fait, il y a où, on m'a aimé. Mamio ọ̀tún kò lọ́dì ẹ̀ ọ̀sí ẹ̀yẹ̀. Ọ̀tún ló kò lọ́dì ọ̀sí ẹ̀yẹ̀ sí kàwé. Báwo ẹ kú lọ? Báwo ẹ kú dẹ́dẹ́mẹ̀tẹ̀? Abọ́ àmẹ́ lágbá rẹ̀ yẹn lágbá rẹ̀. Abọ́ à òbí yé fà àyàgbọ̀ dámẹ́wẹ́ ọ̀ọ́kẹ̀lẹ̀ ẹ̀ náà sì kẹ̀lẹ̀. Abọ́ à ọ̀gbọ̀n bá bọ̀. Eke náà wégbè ọ̀gbọ̀. Ekod, speak up. Ekod no wiggle. Ekod no wiggle. Ọ̀gbẹ́. Wàá mi ẹwẹ́ èmi ìyànú fẹ́fẹ́fẹ́ wọ́n yọ sí ẹ̀yọ́. Wàá mi ọ̀tún ẹ̀ náà di ọ̀nà wú. Ọ̀wà ẹ̀ sọpọ́n máa ẹ̀ lókù náà kí awé máa rè ọ̀rẹ́ ìdòní ẹ̀ o. Sọpọ́n o máa kú ẹ̀. Ògbẹ́ ọ̀tún ẹ̀. Ọ̀rọ̀ dọ̀lọ̀ ká dé ma. Ó yà á dúdú ọ̀rọ̀. O máa kú ẹ̀. Ojú táwọn ọ̀rọ̀. Ẹ̀rù nípa ìtàwọn náà. Ẹ̀rù ló pọ̀ ìwé wà. Ìwé ọ̀kẹ́ olóko. Ọ̀ọ́yà kan lọ́wọ́ rẹ̀. Ìwọ Stacy ẹ̀yìn rẹ̀. Ó náà bẹ̀ tá a ṣe wẹ́dọ̀ wẹ́ ọ̀tẹ́wẹ́ náà dán wẹ́ ọ̀fìyà. Ọ̀pọ̀ ìgbà àríwá. Ìmọ̀ ìgbà ńlá wa. Omi ẹ̀ ló kù náà dán. Ní mẹ́kábọ̀ ọ̀rùn yẹn. Ọ̀rọ̀ mi tọ̀lọ̀ sí mọ́tò. Ó nà mẹ́ gbẹ ní ẹni ọ̀pẹ àdé.
ni ke aku aro ni ke aku ni na we how o ma e we ma mi o to lo ko ni o me ni o pa no ye le remote no ya remote se mo ma wi awo mo ogro sa da o eru jare da o wa je una fi unju wa me ga de ma di wa da wa ka bo wa le ni mo kwa mo ruda me ke o ni o pa isu no o ko de lo ko no se ni da ime ewe ni ologo ma ti o wa mo ra mo wo bebe bo na yere ki ere ki ewe eku para pa e wa ka we mi ya wa ni ya awo ni wa ke ga se o mo ko se na le yo o lo bo wa ni wa yo wa ho toto yi so pon a ni emi o pa lo sa lo bo aseti mo be de hu be ni Jesu e ti dan ni papa Yes, for that boy. Yes, for that boy. Ready, Jesus Christ no yama. Jesus Christ no yama. Eti dani, wera, ikwe over that boy. Eti ni erida pe ibere we. Zere be no wa ke gi my we o ma not to salokwa. O salokwa we. Ready, Jesus Christ no yama. He said, you are healed in Jesus' name. You are blessed in Jesus' name. We say, Pastor, now you get it my body. Don't be go get it. Oh, well. Eriyo na iwaje. Baso. Baso. Amo ni lo pa wo. Me ala si do boy. E o tebe ba yo wa mu ya. O te no ko. Ijobo. Ijobo. Ijobo ti ni Ijobo. Ijobo. Yo te ba mu le wa ya we ro. Iya yi wo boro we fi awe na. Iya yi wo se na. O da ro pa me. Free ni a wo ya we. O ma da ro. O saru dazi. Ya mo no to ko Ijobo. Yes, Aoki. Yes, Aoki reba. Ade ni wo su. Emi o ni wo su. Ko bo ya fe no ki ya. Yo mo tan tota o. Tota. Pasa. Ano iyareji bosunu. O tota ade. O ba ba pa wa re bo. Ibi ya mi na. Igba bi e. Ere wa wo me. Obofu iwa iwe yi na ni obo ni e ipo sa we se o i owa ke mo ja odo ni ite we no do ri go kere no ya papwa ogun ye ni ropa yi ogbe ni e ta ma me we ope ni ke arugbo ele ni gwaje na we o tere ni yobo o tere ro ko lo do ita e ro we ona ma ke ni mu e ogwiye iyo wa lo ko wa ni wa me aso o se mo o ta mo se lórí ogbo e o tere lo do ofija we o tere lo o ke ni ya owo ogun ni agbe me go tu we no do ofija eri te gbe ni nu ga o ba o we na me o iji o de me ogun onye ya te gbi ye we asopa o ai ko gi me gugwe gbon wa ibi obi enopo na ori ojo re ina nya we de na boka mu me ai lai ma re iya eri ya sunu ege ni nya boni ya me gbe ni aga de mi ne mi gba no ne ba we o sa we se na ne ah ina gbo odo ni me ona ori ko bi na tebe yobo wa no do o boya pe lo ya ni ai te wa te ka gbari ega ai te wa gbon ni ogo wa ta mo to no otun lo ko wa ta mo to no dare ja la ele gbe le pape ni ya ge do dare ja dare wa lo pe na ga ge do na ma na wo asa tebe ya we gbe